Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi, níbikíbi tí ẹ bá ti láǹfààní àti máa gbọ́ wa pé ẹ mà káàsán, ẹ káalẹ́, ẹ kúrọ̀lẹ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di o, bákan náà ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ṣé mọ̀ pé Ajálẹ̀ ní sókà nìbàdàn lọ discover lẹ̀ ń pariwo? Ǹjẹ́ ẹ mọ̀ pé Fúlàní náà ti lájàálẹ̀? Bẹ́ẹ̀ ni o, ǹjẹ́ ẹ mọ̀ pé Fúlàní náà wọ́n ti ní àjàálẹ̀ tó tún ju ti sókà lọ, pàápàá jùlọ ní ìpínlẹ̀ Èkó yìí ni o. Ní ìpínlẹ̀ Èkó yìí ni o. Mo sọ fún yín pé àwọn aráabí yìí ọ̀mú ní ṣeréṣeré fún wa. Wọ́n ṣàfẹ́ rí pé àwọn gba ìjọba ní tipá tìkúùkù. Wọ́n fẹ́ rí pé àwọn gba ìjọba ní tipá tìkúùkù. Ṣé ẹ ti rí tá a fi ń pariwo pé gbogbo ọmọ Yorùbá èyí ọ̀pá wa bí ẹran ti tó, ẹ jẹ́ ká dìde, ẹ jẹ́ ká gbára wa. Ṣé rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó sì ń bílíìfù lórí pé wọ́n Nàìjíríà jọ̀kanjọ̀kan Nàìjíríà go better. Mo mọ̀ pé ọmọ tí wọ́n ti bí, ó sì máa dé bá wọn Nàìjíríà yẹn. Ó sì máa gbọ́ Nàìjíríà go better still yet tí kò ní bẹ́ẹ̀ kankan. Ọmọ tí ò tiẹ̀ tí láyé àti ṣẹ́ ní oyún ẹ̀, ó sì máa dé bá wọn Nàìjíríà go better torí àwa gan nígbà tí wọ́n sọ fún wa pé ìgò bẹ̀tà ni títí dìsìn kò bẹ́ẹ̀ kankan. So which means gbogbo ẹ̀yin tẹ́ ẹ expect pé Nàìjíríà máa mọ̀ dá ẹ tún oorun yín sùn. There's nothing like Nigeria anymore. Orílẹ̀-èdè Nàìjíríà ti pín, orílẹ̀-èdè Nàìjíríà ti lọ, tó túmọ̀ sí wípé kò sí òmìnira, kò sí àlàáfíà lórílẹ̀-èdè mọ́. Ṣé orílẹ̀-èdè tí ò lálàáfíà? Ṣé orílẹ̀-èdè tó jẹ́ wípé kò sí ìsinmi àbí ìtura mọ́ níbẹ̀ lẹ́ ń sọ pé Ọlọ́run ó máa bẹ́tà? Kí ló fẹ́ bẹ́? Ṣé wàá mọ ohun tó kọ́ni jù? Ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọmọ Yorùbá tó ti ní ètò tó jẹ́ pé Yorùbá ló ń ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè sọ́pọ́tì Yorùbá nation. Ẹ wá rí ọ̀pọ̀lọpọ̀ tó ń láǹfààní àti sọ̀rọ̀ sókè, wọn ò lè sọ̀rọ̀ sókè nítorí wípé ṣé ká sọ pé ìbẹ̀rù ló ń ṣe wọn ni àbí ìpayà pé kó má lé wọn mọ́. Ẹ wá sọ báwo ni a ṣe fẹ́ tètè gba òmìnira nígbà tó jẹ́ wípé àwọn tó yẹ kó tún fi ètò wọn rán Yorùbá nation lọ́wọ́, ṣe ni gbogbo wọn ń tàdí mẹ́yìn. Bẹ́ẹ̀ ni bí àpẹẹrẹ bí Oríyọ̀mí Hamzat àti bàbá wa Yínká Ayéfẹ́lẹ́, torí àwọn gan náà ní ètò tó jẹ́ pé wọ́n gbélẹ̀ ní inform Yorùbá ni. Kí wá ló wá dé tó fi jẹ́ wípé wọn ò lè fi support Yorùbá nation? Kí ló dé tó fi jẹ́ pé wọn ò lè dìde kó pariwo òmìnira la fẹ́ nílẹ̀ Yorùbá? Nǹkan tó tún wá ṣe pabambarì ni pé gbogbo wa ti jọ mọ̀ pé ọ̀nà àbáyọ yìí kò ju ọ̀nà òmìnira Yorùbá yìí náà lọ. Ṣùgbọ́n ìyàlẹ́nu ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ̀ọ̀ràn kí wọ́n dìde ti Yorùbá nation, ṣe ni ọ̀pọ̀lọpọ̀ ṣe kí ni wọ́n ń sá sẹ́yìn. Wọ́n ń sá sẹ́yìn. Gbogbo ọmọ Yorùbá tó dẹ̀ sọ pé ibi tó bá lè láti bọ́mọ ọkùnrin. Yorùbá nation la fẹ́ o, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n kan tí àwọn èèyàn sọ. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation ló lè ṣe, no retreat, no surrender. Yorùbá nation must be created, no going back. Ọlọ́run sì ti fi ọwọ́ sí i. Bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà àti bàbá wa Professor Banji Akíntóyè, ó ti sú wa o, ìyà tá à ń jẹ. Ẹ fún dákun, Yorùbá nation òun la fẹ́. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe o. Kò sí ìdádúró fún Yorùbá nation kẹ̀. Kò sí ní tó fẹ́ dá wa dúró. A dẹ̀ gbọ́dọ̀ gba òmìnira wa. Yorùbá nation is what we want, no going back. Bẹ́ẹ̀ ni another problem tá a tún máa ń rí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn wọ́n kọ̀ láti máa share. Torí ẹ̀ la ṣe máa ń sọ fún yín pé ẹ máa bá wa bó kó lọ fà, ẹ máa share kó lọ fà, kí gbogbo àwọn ènìyàn lè mọ̀ pé yes, Yorùbá ti dìde láti gba òmìnira wọn. Kí gbogbo Yorùbá lè mọ̀ wípé yes, a ti ṣe tán, so that ètò ìyá lè máa dé gbogbo ibi tó jẹ́ kó dé nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé Yorùbá nation òun la fẹ́. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe, àti wípé gbogbo àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká máa sọ nǹkan tó dáa nípa ti Yorùbá nation, ká máa rìn tó dáa nípa ti Yorùbá nation, so that Yorùbá nation yìí á bọ́ sí
ìmúṣẹ. Bẹ́ẹ̀ ni mo mọ̀ pé lọ́lá Ọlọ́run a ó débi ilé ayọ̀ wa o. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Yorùbá nation la fẹ́. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́ o. Láṣẹ Èdùà, Yorùbá nation ló lè ṣe. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba Elédùmarè á wo nínú àánú rẹ̀ a kó wa yọ o. Ṣùgbọ́n o, àwọn wọ̀nyí kò fẹ́ ṣe àtúnṣe. Gbogbo àwọn tó jẹ́ pé ó jẹ́ kó láǹfààní àti dìde pẹ̀lú Yorùbá wọn ò fẹ́ ṣe àtúnṣe nítorí pé wọ́n ń bẹ̀rù ní ká sọ ni. Tí gbogbo wọn kéde mọ̀ pé tí orílẹ̀-èdè yóò bá pín, oníkálukú ò lè ní ìsinmi. Torílẹ̀-èdè yóò bá pín, oníkálukú ò lè ní ìsinmi. Yorùbá nation ló lè ṣe. Ọlọ́run á gbà wá o kúrò lọ́wọ́ oko ẹrú Nàìjíríà. Ṣùgbọ́n tọ́lọ́run bá máa gbà wá, ó kù sáwa náà lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá, ó kù sí wa lọ́wọ́. Èyí tá a ṣẹrú ti tó. Ẹ̀jẹ̀ ají, ẹ̀jẹ̀ á gba ìran wa kúrò kí àwọn ìran tó túnbọ̀ má tún tẹ̀síwájú nínú ìyà. We want Yorùbá nation. Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. No retreat, no surrender. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọ̀kan ló ní àṣẹríkà tó kọ́kọ́ sọ pé a fẹ́ bá Fúlàní jà. Ẹ jẹ́ á kọ́kọ́ bá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá jà. Bẹ́ẹ̀ ni o, ká tún bára wa jà nítorí wípé kí a lè talk sense into ourselves. Nítorí gbogbo wa la mọ̀ pé bí ikú ilé ò bá pa ni, tó dé ò lè rí ni mú. À ń pariwo pé àwọn Fúlàní pa wá. Àwọn tiwa gangan tó ń tà wá fún Fúlàní ńkọ́? Àwọn tiwa tó ń ta ilẹ̀ wa fún Fúlàní ńkọ́? Torí tá a bá ń pariwo ṣèbí torí pé wọ́n fún àwọn Fúlàní láyè lọ́ṣẹ̀ lè máa ṣe gbogbo ohun tó wù wọ́n. Tá a bá ti kọ́kọ́ kojú àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọn ò ní méjì àfi pé kó máa gbowó lọ́wọ́ Fúlàní lọ, ẹ máa rí pé everything máa clear. Yorùbá nation máa dúró. Yorùbá nation la fẹ́. No retreat, no surrender. Ẹ jẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ máa bá wa subscribe, ẹ máa gbọ́wọ́ lé button share, kẹ́ share, kẹ́ ẹ jẹ́ kó lọ viral, kẹ́ ẹ jẹ́ kó yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni o, Ògún ò ní fẹ́ jẹ́ wá yílẹ̀ onílẹ̀ Yorùbá. Láṣẹ Èdùà, Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe o. No retreat, no surrender. Ọlọ́run Olódùmarè á gbà wá lọ́wọ́ àwọn ìkà wọ̀nyí o. Lábẹ́ bó ti wù kó rí, Olódùmarè á mú wa dé ilẹ̀ lérí wa. Láṣẹ Èdùà, Yorùbá nation ló lè ṣe o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a máa bẹ ọ̀bẹ ẹni bẹ ṣúra tẹ́lẹ̀sẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láwọn ní dé, òun láwọn ní dé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.